ti ronú bẹ́ẹ̀ ni mo ti ṣetán o. Ó ti pè mí nìkan mo sì ti tèrò ara mi pa. Mo ti ronú bẹ́ẹ̀ ni mo ti ṣetán o. Ó ti pè mí nìkan mo sì ti tèrò ara mi pa. Adégbèrò níbo lòun lọ? Tó di gbàdàgbọ̀n tó sọ fẹ́ni kankan. Adégbèrò níbo lòun lọ o? Tó di gbàdàgbọ̀n tó sọ fẹ́ni kankan. Mo ń lọ síbi gíga, mo ń lọ síbi rere. Ìbàràpá olóríire ló fẹ́ wọlé o. Orí kó tó wọlé àìmọye iṣẹ́ ló ti ṣe. Ẹnjìnà Olúṣẹ́gun ọmọ Ọ̀kánlawọ́n yìí pọ̀ jù. Ọmọ Ìdèrè ní Igbó Ọ̀rà ló ti dàgbà. Ẹ dìbò fún kólóríire kó wọlé o. Èrú àyà làlátẹ̀yà Igbó Ọ̀rà ya Ìdèrè ayé tẹ̀ta pa ìgangan. Èrú àyà sẹ́ làlátẹ̀yà Igbó Ọ̀rà ya Ìdèrè ayé tẹ̀ta pa ìgangan. Ẹ dìbò fọ́mọ Ayélógún o. Ẹ dìbò fọ́mọ Òkèdèrè lọ́gbọ̀n. Ọmọ Ayíkiri ká tí ó di. Ọmọ Ìdèrè sùúrù. Ọkọ olúbàǹdà bàǹtà. Ọmọ bọ́ bá ń rò Òkèdèrè sáà ti mọ́pá rẹ̀ gbòǹgbò lọ. Torí gbòǹgbò la fi ń mọlé ọba. Ọmọ ọgbà yí ọ̀kánkán kọ́ ọmọ bàgbà tòsí. Ọmọ ọlọ́gbọ́n Ayíkiri ti fi ń yíkiri ká tí ó di. Ọmọ lọ kí n tó lọ lókèdè. Kọ́lọ́lọ́mọ bá wà gbọ́ lọ́mọ. Ọmọ ọlọ́lọ́ ló lọ́sàn-án alágbàlọ̀ ló lóru. Ọmọ sọgbódìlé sọgbẹ́dì ìgboro. Ọmọ sàtàndọ̀ ọjà. Ẹ rí ẹ fọ́mọ yín láàyè kó túnlẹ̀ bàbá rẹ̀ ṣe. Ẹ f'Olúṣẹ́gun ọmọ Ọ̀kánlawọ́n láàyè kó túnlẹ̀ bàbá rẹ̀ ṣe. Àtàpàkò ní dùrọ̀ ọ̀kan lé. Ọmọ onípẹ̀ẹ́pẹ́ ọmọ àjàmú òjò. Ọmọ porogodo bí ogún jàlú. Ìkálá ìkákàn ó dúró sòrò lóko lóko. Ọmọ olóko dúdú ẹ̀wù rẹ̀ dúdú. Àkẹ̀yìn sí ẹ̀wù rẹ̀ gẹ́gẹ́ bí olóko lórí. Ọmọ ògbín ará ògbójò ará òde ògbólúkẹ́. Ọmọ apọ̀nké bí ẹ̀ní pọ̀nmọ́ sọ̀kọ́yọ̀ké. Ọmọ aríkéyàn gbọ̀ngàn. Ọmọ pèsè dèmí wọ́n yà lábọ̀. Bájídé ìwọ ni wọ́n fi ń kánà lera wọn. Ọmọ ìṣà òjò aró kan ṣe ìná ẹrú. Ó kúrò lólóṣèlú tí ń fẹ́ràn aráàlú lásìkò ìdìbò nìkan. Ẹni ẹ bá rí ẹbí èèyàn ẹ kó ẹ béèrè o. A ti ronú o. A sì ti ṣetán. A ti tèrò ara wa pa. Fìtílàlì mi ń jẹ́ o. Mo ti ronú bẹ́ẹ̀ ni mo ti ṣetán o. Ó ti pè mí nìkan mo sì ti tèrò ara mi pa. Mo ti ronú bẹ́ẹ̀ ni mo ti ṣetán o. Ó ti pè mí nìkan mo sì ti tèrò ara mi pa.